dákun àbọ̀ tí ó ya tá àwọ̀ lóṣùn wọn wá ní ká rúbọ ẹbọ òun náà làwa rú dákun jẹbọ dáhùn. àṣẹ. dákun jẹbọ dáhùn. àṣẹ. gbogbo òlú là ń rú o àti ọlọ́sùn. gbogbo náà gbogbo ọ̀dà mọ̀ gbogbo ẹgbẹ́ àṣọ òrìṣà náà là rúbọ rẹ̀ yìí jẹ́ kí ẹ̀mí wogun májà arógun nílùú Ọ̀yọ́ o. àṣẹ. májà arógun nílùú Ọ̀yọ́ o. gbogbo àṣọ òrìṣà náà jẹ́mi wogun o. owó làwọn àbí sáyé jarowó náà ẹni tí ń wọ́ ọmọ jẹ́ orí ẹni tí ń wáyà jẹ́ orí ẹni tí ń wáyì jẹ́ orí gbogbo lóyè lóyè má jẹ́ wọ́n yàn kú ẹ̀mí bàbá wa kábíyèsí Aláàfin. kábíyèsí o. báwọlà náà ti ń darí wa náà jẹ́ Eerindilogun ìlú ibi tó ti wá dàkún má jẹ́ ó bàjẹ́ àṣẹ o. Ọ̀yọ́ wa iná kan má jẹ́ ó bàjẹ́ o. oríire téèyàn ó ṣe lóde ayé dàkún já sí o. má jẹ̀gbẹ́ wọ́ dàrú o àtàndí ẹ̀ má fi kọ́rọ̀ wa o ètò ìtàndí ó sàrà o má dorí wọ́ gbàbọ̀dé o. gbogbo àti òlé wa náà àgbọ̀wọ́ ẹ̀bọ àwọn ọlọ́sùn nínú àṣà Òrìṣà. àgbọ̀wọ́ ẹ̀bọ àwọn ọlọ́sùn nínú àṣà Òrìṣà ní o. tó bá tẹ́bọ̀ kó ojú ó pé tó bá tẹ́bọ̀ kó ojú ọ̀dà èrìjìlá wa gbásà jágun wọn ṣẹ̀ṣẹ̀ àgbélẹ́jọ́ tí wọ́n fojú tó máa ń ẹbọ kí wọ́n ń ẹbọ tán wọ́n tún wọn aláwo kì í dáwọ́ àrùn ẹbọ lónìí àrùn ẹbọ. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. owó tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. ẹ̀sẹ̀bì tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. òkú adìẹ tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. omi tútù tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. epo pupa tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. ẹ̀kọ́ tútù tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní í ṣe. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. báwa tẹ́bóde náà kẹ́bọ ní òfin. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. tẹ́bóde náà kẹ́bọ náà dáa. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. dídà ní sáwó òjìdá rẹ̀. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. dídà ní sàdí orí àbá. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. bàdà lóbìnrin ló sọ tí. èrìjìlá wa gbásà Ọ̀ṣun àrùn ẹbọ. ọkùnrin àwa àbá lójú bá fún ẹ lóde àbá kò sí rí àwa àṣẹ lóde fún ẹ lóde àṣẹ àtọ̀tún àtòsí bí ewu bá ẹ̀mọ́dà bàwòdì ní ọ̀lápá lọ́fẹ̀ẹ́sẹ̀ gbẹ́lẹ̀ dáfà wà lókùnjì kí n sọ gbogbo táwọn bá fọwọ́ bọ̀dẹ̀bọ̀ awọ́dẹ̀bọ̀ àṣẹ. ògúndá ìwọ́lá ń dá ìwọ́lá ń tú ìwọ́lá ń kọ́wọ́ ní kọ̀lé lọ́wọ́ ògúndá mọ̀sán ìjàrán ní òṣojo ìjàrán tí sódò ní ogun adé fún ọ̀pọ̀ òun kọ̀ọ̀kọ̀ jákínní bẹ́ẹ̀ lodò tí gbọ́rí ọmọ. ọ̀pọ̀lọ́ òun kọ̀ǹkọ̀ níbẹ̀ lodò tí ń gbọ́rí ọmọ. àṣẹ. agogo sí gbóló agogo sí gbóló yá fún ògbóná tí ó tẹ̀yìn tí ó borí ògbó mẹ́lẹ̀ ògbóná tẹ̀yìn tó borí ògbó mẹ́lẹ̀. orí rẹ̀ ti rèé. ògbólógbò apáni abìdí sàkàsìkì jáfórí olóyè olórí olóyè gbóko olómọdé kárí ilé o. olórí olóyè gbóko. àṣẹ kúkúndù abẹ́wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ ogun abẹ́wò mọ̀gàlà bó lọ́pọ̀ ogun bó ní tẹ̀kí oní jẹ́ ọjẹ́ inú orí jẹ́ ojú bí lọ dákúnsáàfù ọmọ àbòrìṣà obìnrin là jẹ́ kí làwọn ń bọ̀ là lé wa. òòṣà obìnrin làwa ń bọ̀ láyé wa. àwọ̀ ọ̀sán náà wà lórí ọkọ̀ báwọn. ìdíokò ọdún orí ẹgbẹ́ yìí kó jẹ́ bófin kó jẹ́ bọ́dà òkò níta lóṣù lóṣù kọ́ lóra wọn jáfẹ́lẹ́ ní mẹ́rí abùkẹ́lẹ́ ṣe máa kọ́ báyìí ṣe ń yẹlẹ́ ní mẹ́rí bẹ́ẹ̀ ní yẹlẹ́ ṣe máa kọ́ ẹ̀yìn àmọ́. ó jẹ́ lọ́jà tí ò ní mú. oyè àgbàdì ọba bàbá balẹ̀ ológo pápá kan kése akọ̀pẹ́lú ẹ̀kẹ́sì gbà adábákẹ́rẹ́ mi ìsúnkún pọ̀ mọ̀ lẹ́yìn kan ẹ̀bọ̀n wọn yóò ṣe ó sì gbẹ̀bọ̀n bèrú bọ ìjọba ilé ìléyìí títàlẹ̀ yóò ṣe tákìrìgbè tákìrìgbè làwọn ó ṣe. àgbàlagbà lùí títàlẹ̀ yóò ṣe tákìrìgbè tákìrìgbè làwọn ó ṣe. ọ̀kan oníṣẹ́ ẹgbẹ́ yìí kó jẹ́ bófin kó jẹ́ bọ́dà ọ̀kan sáàsá babaláwo kọ́ oníbàwọ́ kọ́ ọkọ̀ tí sọmọ ẹlẹ́ni sànjì ọ̀kan sáàsá babaláwo aṣọ ló dé abáṣọ aṣọ tí sọmọ ẹlẹ́ni sànjì ọ̀kan sáàsá babaláwo lẹ̀ ló dé bá ọjọ́ kàfọ́lẹ̀ lẹ̀ tí sọmọ ẹlẹ́ni sànjì ọkàn mẹ́ta kù wọ́n ní wọ́n rú gbogbo wọ́n ní wọ́n rú batọ́
àwọn ẹ̀ta sì gbọ́ mi wọ́n gbọ́ nísà ìgbọ́ kú ọkọ̀ àìgbọ́ kú aṣọ àìgbọ́ kú ilẹ̀ àti kógbó. aláìgbọ́ kú ọkọ̀ àìgbọ́ kú aṣọ àìgbọ́ kú ilẹ̀ àti kógbó. àṣẹ. gba Òrìṣà pátá. àṣẹ àṣẹ àṣẹ. Ìgbàdọ́wọ́ tó sí. Mọ́sán kàrún. Ẹmú rẹ̀ lẹ́yìn kẹ́ bọ́ọ̀kì dìgbà. Abẹ́ǹbẹ̀bọ̀ jẹ́ agbègbè tí ó sọ. Mímí inú ọbọ̀. Wọ́n ìrẹ́ tèmi rẹ̀. Tútù dòdò tútù dèdè ni adáfólú ẹ̀mí ọ̀gẹ́jì àtijọ́ tẹ̀lé lórí ẹ̀ ìgbéná méjì lógún. àṣẹ. Gbùgbùgbù ẹ̀gbẹ́ adáfẹ́ bọ́ títọ́ máa yẹ bọ́ gbọ́gbọ́ ọ̀dẹ́bọ́. Gbùrúgbùrú gbẹ̀gbẹ̀ egbógbó rẹ̀ ọ̀dẹ́bọ̀. Fatán kalẹ̀. Ẹnu mi ni ó fatán. Ilé ẹ̀ mọ́kùn. Bánà ni ó wà lọ́dẹ̀. Gbogbo àtú ẹ̀. Filẹ̀ kọ́ bá yí gbogbo lè ní torí ọ̀tọ̀ sọ́kàn. Ok. À ń pẹ́. Èṣù. Láàrin tọrọ sí. Agbèrò. Ṣé ni bẹ́ẹ̀ ni? Ọya béèrè yìí náà. Àwọn àgbàlagbà yìí. Bẹ́ẹ̀ ni. Omi ohun tó. Ọ̀tẹ̀wá sí. Pẹ́ ni. Yìí o. Ìjésù lẹ́yìn ìgbà béèrè bí ó ti gbà. Bẹ́ẹ̀ àtàgbàgbà nígbà mú. Jésù Bẹ́ẹ̀ ni. lọ́tọ̀ sí ìta gbangba. Ó sì mú bẹ́ẹ̀ ni. Ìmẹ́jọ kò sínú. Ọ̀kàn lẹ́wọ̀ eléwé ajagun rẹ̀ tó ń yá bá ń gbòòrò kọ́mọ́pò wọ́ọ̀kàn tọ́lọ́kà bá rò kò ní kọ́mọ́pò wọ́ọ̀kàn nítorí bá ń ṣe ń gbòògùn nítorí bá ń ṣe ń gbòògùn tí ọba pè wọ́ọ̀kàn ló ń jẹ́bọ náà fún ìlú ìjẹ́bọ náà dá gbogbo àwọn ọlọ́sùn wá pé ọ̀sẹ̀ mọ́ wọn báyìí ọba súnmọ́ ju báyìí kó fín ọba súnmọ́ yín báyìí kó fín ọba súnmọ́ tó báyìí kó fín ọba súnmọ́ sí báyìí kó fín ọba wà láyìn gbogbo báyìí kó fín dédé àwọn alákòókò gbélé ọ̀la anáyá ọba aláwọ̀ mẹ́ta ìkẹrẹ mẹ́fà èsì gbẹ́ wájú ọkọ̀ gbẹ́ lẹ́yìn òkúta fẹ̀sí fọ́kọ̀jà ìkẹrẹ bá yára bí túmọ̀ ó túmọ̀ kú lórí wọn ó túmọ̀ àrùn lórí wọn báyìí ó túmọ̀ òfò lórí wọn báyìí ó túmọ̀ jà lórí wọn báyìí ó túmọ̀ àdó wéléwélé babaláwo egun lórí afẹ́gun ó máa gbé ọ̀tún sọ̀rọ̀ sójú ọpọ́n òkú sọ kó lórí wọn ọmọ mi tí ọ̀tún bá sán ọmọ mi tó sì gbọ́ gé ẹ̀jẹ̀ ni wọ́n mẹ́rin wọlé pọ̀ ẹjọ́ ẹlẹ́yìn wọn jọba yé mi bá wọn ìtàkàrà gbá sún adé àfọ̀ wọn nílà ẹ̀ṣẹ̀ àṣìlẹ̀ nìkan. èmi tí wọ́n kó wá àmọ́jọ ọ̀bọ̀ ó dà tẹ̀lẹ̀ pẹ̀tẹ̀ Ẹ̀ka méjèèjì. ọmọ márùn ìjáhùn ọmọ owó ìtòjú ọwọ́ bọ́ ọmọ ẹsẹ̀ ìtòjú ẹsẹ̀ gbọ́n dànù adédègbà mọ́jọ ọwọ́ owó lẹ́gbà mọ́jọ ọwọ́ lẹ́gbà mọ́jọ ọwọ́ oṣù kan lẹ́ka lẹ́fọ̀ tó ń gbẹ́bọ́ fún un lẹ́fọ̀ sí ìgbà ọ̀fọ̀ tó gbé fún ọ̀fọ̀ sì gbà ó kọlà gbé bí lédè ó lọ máa kó wá fi lé tiẹ̀ ẹ̀fọ́ tó bá gorí owó lífínlífín ìtọ́ bá kalẹ̀ yídà rẹ̀ sọ̀rọ̀ Àbùjí àwọn ọ̀dọ́ Ọmọ àgbàlagbà. Ìdí wa. Fatán. ìdísẹ́lẹ̀ Ní agbègbè àlẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà mẹ́rin. Wọ́n bí níbi bàbá Ẹ lọ sí súrì sí. Aya ẹgbẹ́ bíi tẹ́wà gbé sí gbogbo tẹ́wà forí kan kó tó lọ. Ta gbangba náà ti gbá àtàwọn àgbàlagbà ti gbá tiẹ̀ yóò. Yéésù lè yóò. Ìwọ mọ àwọn fídíò. Lọ́wọ́ bí lọ́wọ́. Lọ́wọ́ fídíò. Ẹ wá gbé yìí náà lọ. Ẹ wá gbé yìí. Gbé mi túlẹ̀ gbé mi tútù.
olórí tó wà gbómi ẹgbẹ́ sí ti ẹ̀rẹ́ ìṣúlẹ̀ papọ̀ náà. kíkọ wá. àwọn àgbàlagbà nù ọjà yẹ wó tòrò ẹjọ́ yẹ wó tòrò àṣẹ o kó tutù bí omi àwúrọ̀ ní ẹ̀dàkùn ẹ̀sánú wa ọmọ èké ni wa àmọ́ tó ń ṣe ẹ̀dàkùn ẹ̀tọ́ asọ́nà o ẹ má jà sí ṣe ọ̀dẹ́ nìkọ̀ọ̀kan ẹjọ́ tòrò níníníní ìlú Ọ̀yọ́ ẹjọ́ tó má jà arógun bẹ́ẹ̀ má jà arógun lọ́dẹ wa bàbá wa Aláàfin náà jẹ́ mẹ́rin ogun gbogbo olóyè lóye láàrin ìlú kórí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀ gbogbo àti òrìṣà kẹ́mi ogun. àní ìṣàdúrà sí ní àpẹ ẹ̀yin lè forí kankan ẹ̀yin kọ́ àní bàbá mọ̀ ẹ forí ní ọ̀sẹ̀ bí báyìí eléyìí ẹ kọ́ forí kan mo ṣe bí ọkọ̀ ọyẹ forí kan yìí bá ọyẹ forí kan yìí bá ẹjọ́ yìí bí epo bàmọ́ sẹ́lẹ̀ yìí kúnlẹ̀ pẹ̀lú okùn yìí. Wọ̀gá olómi lùsù. Kéré. Ọ̀gá bá a ṣe.